Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Odoga wala wa you, Al-Aj Muslim Uddin Yayinde Akinsanya, Oluomo MC, the chairman NURTW Lagos State. Alhamdulillah, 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 Rabbil Alamin. Akola Jimayini. Ebawa ki awon yan fun o se o ko mi ni Alhaji Musila Ide Akisoya MC Oluomo Alhamdulillah Shama NU at W Lagos State mo ki eyin ololufe mi lokunrin lobirin lomode lagba bi pe e ku ogbe e de ku e ku ogbe be ni a se opolopo odun laye ami Olorun emi gigun alafia ara idunu alubarika la ma fi se odun ami ogun aiso to wa nta ko Olorun obe ledun mari olojo eni ko ba wa je ko gbawe yi lo ni Olorun ami ko ba je pese lati se Olorun obe ledun mari ko fun ni ti wa ami Olorun assalamu alaikum baramata onbo lori sebilu najat ni jowo ni Thursday ojo Thursday insha Allah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Odoga wala wa you, Al-Aj Muslim Uddin Yayinde Akinsanya, Oluomo MC, the chairman NURTW Lagos State. Alhamdulillah, Rabbil Alamin. Akola Jimayini. Ebawa ki awon yan fun o se o ko mi ni Alhaji Musila Ide Akinsanya MC Oluomo Alhamdulillah Shama NU at W Lagos State mo ki eyin ololufe mi lokunrin lobirin lomode lagba bi pe e ku ogbe e de ku e ku ogbe be ni a se opolopo odun laye ami Olorun emi gigun alafia ara idunu alubarika la ma fi se odun ami ogun aiso to wa nta ko Olorun obe ledun mari olojo eni ko ba wa je ko gbawe yi lo ni Olorun ko ba je pese lati se Olorun obe ledun mari ko fun ni ti wa ami Olorun assalamu alaikum baramata onbo lori sebilu najat ni jowo ni Thursday ojo Thursday insha Allah assalamu alaikum.